Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ báyìí bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ní báyìí ó ti wá di woro sí woro. Bẹ́ẹ̀ ni ó ti wá di wípé kí gbogbo ọmọ Yorùbá ká má rẹ̀wẹ̀sì lórí ìròyìn tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí. Kábíyèsí Elédùmarè. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀ wípé gbogbo àwọn Fúlàní wọ́n ti wá rí wípé gbogbo bá ṣe máa ń sọ awuyewuye lórí ẹ̀rọ ayélujára wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n dira. Ẹ dira o, gbogbo bá ṣe máa ń sọ yẹn àṣé gbogbo wọn ń gbọ́. Àwọn Fúlàní wọ́n ń gbọ́ bó ṣe ń lọ. Àwọn tán ti dira tó yẹ pé wọ́n ti jẹwé pé tí wọ́n bá yin ìbọn báyìí kò ní kàn wọ́n lára. Tán bá yin ìbọn kò ní bá wọn. Tán bá lagi mọ́ wọn kò ní wọlé. Tán bá ṣá wọn ládàá kò ní wọlé. Àwọn Fúlàní ti wá rí wípé àwọn ará bí wọ́n ti gbáradì. Kábíyèsí Elédùmarè. Ǹjẹ́ ẹ rí nǹkan tó wá ń ṣẹlẹ̀ báyìí? Bẹ́ ṣe ń wò lójú àwòrán yín báyìí ẹ rí wípé àwọn Fúlàní ọfà kànfà òun ni wọ́n tún wá ń gbé wọlé báyìí. Pé ìwọ tí a bá yìn níbọn tó bá wọlé ọfà wọlé. Kábíyèsí Elédùmarè. Ọfà oró rèé o. Ẹ̀wọ̀n lẹ̀ ń rí àwọn ọmọ Yorùbá jáde tán tí wọ́n dẹ̀ rí wọ́n ka mọ́ àwọn Fúlàní lọ́wọ́ níbi tí wọ́n ti lé wọn pa. Òun ni wọ́n ká àwọn lè mọ́ ọ lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó ń gbé wọlé rèé o. Nǹkan tí àwọn Fúlàní tí wọ́n ń gbé wọlé rèé. Wọ́n ti rí wípé gbogbo àwọn ọmọ Yorùbá ti ń dira. Wọ́n á wò pé òkè o, ọ̀nà mìíràn wà táwọn yóò gbà wọlé. Ṣé ti rí ìdí tá fi ń pariwo pé ẹ má jẹ́ kí àwọn ará bí ẹ má jẹ́ kí wọ́n nísinmi. Ẹ má jẹ́ kí àwọn ará bí nísinmi. A gbọ́dọ̀ jáde tán lógún lọ́gbọ̀n nítorí pé àwọn gan wọn ò sinmi. Wọ́n ti wà nínú gbogbo ilẹ̀ Yorùbá. Arákùnrin tí wọ́n jí gbé láìpẹ́ yìí tí wọ́n gé ní ọwọ́ tán fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Wọ́n ṣàlàyé fún arákùnrin náà lẹ́ ń wò yìí tí wọ́n gé ọwọ́ ẹ̀. Wọ́n filẹ̀ wọ́n ní pé ìdí tí àwọn ò ṣe ní gbowó lọ́wọ́ ẹ̀ ni wípé àwọn fẹ́ kó lọ ròyìn fún àwọn ọmọ Yorùbá lápapọ̀ pé àwọn ti wà nínú igbó wọn láti Kwara dé Kogi dé Ondo dé Èkìtì gbogbo igbó yẹn làwọn ti wà. Páwọn ti ṣetán àti wá gba ilẹ̀ bàbá àwọn. Kábíyèsí Elédùmarè. Wọ́n làwọn ti ṣetán láti wá gba ilẹ̀ bàbá àwọn. Gbogbo àná la rí ìròyìn tí Alhaji Oríyọmí Hamzat gbé jáde láìpẹ́. Tí Alhaji Oríyọmí Hamzat jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní ní pé àwọn làwọn ní ìlú Ìbàdàn. Pé gbogbo ìlú Ìbàdàn àwọn làwọn ní. Páwọn dẹ̀ ti ṣetán àti wá gba ìlú àwọn. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti ṣe gbọ́ sẹ́yìn, àwọn Fúlàní pariwo síta wípé àwọn ṣetán àti wá gba gbogbo orílẹ̀-èdè yìí. Ìdí tá fi ń pariwo pé ẹ kàn pín olúkálùkù. Ẹ pín ìlú kí olúkálùkù nílọ tiẹ̀. Àwọn gan náà mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá a kì í ṣẹran rírọ̀. Ká tiẹ̀ ní wípé wọ́n ti pín orílẹ̀-èdè Yorùbá. Ṣé olóyè Sunday Gbogbo kò ní wà ní orílẹ̀-èdè Yorùbá? Táwa dẹ̀ mọ̀ wípé àwọn Fúlàní kété tí wọ́n bá gbọ́ orúkọ olóyè Sunday Gbogbo òtútù máa mú wọn ni. Àwọn gan mọ̀ ẹ̀yin ṣe ní pé kí olóyè Sunday Gbogbo ẹ ṣe pàdé àpòpọ̀ pé kí olóyè Sunday Gbogbo kó kúrò ní Nàìjíríà.
olóyè Sunday Igboho máa tó padà wá o bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé Elédùmarè òun ló yan olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ló yan olóyè Sunday Igboho. And bí gbogbo ẹ̀dẹ̀ ṣe ń lọ yìí, olóyè Sunday Igboho máa tó padà dé. Ẹ̀yin Fúlàní, Ọlọ́run ò ní fún yín ṣe lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣùgbọ́n àdúrà nìkan ọ̀ràn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ká jáde tán ni. Jáde tán o. Àwọn arábí wọn ò ṣeré rárá. Wọ́n ti jáde láìpẹ́. Wọ́n ti ní gbogbo ilẹ̀ làwọn fẹ́ gbà. Àwọn dẹ̀ máa gbà díẹ̀ díẹ̀. Ìwọ tó yìí ń pariwo pé ṣebí nọ́ọ̀tì lọ́hùn náà wà. Wọn ò délẹ̀ Yorùbá o. Àwọn kan ò mọ bó ṣe ń lọ. Wọ́n ní ẹnì kan ló mọ̀ bó ṣe ń jí àwọn èèyàn gbé lọ́tún ló ń jí àwọn èèyàn gbé lósì. Ìwọ ń pariwo pé wọn ò tí ì dọ́dọ̀ ẹ. Ọlọ́run ní jọ́ dọ́dọ̀ ẹ o, ṣùgbọ́n ìwọ gan wàá jára ẹni o. Wàá jára ẹni. Àwọn arábí Ọ̀fà ni wọ́n gbé wọlé. Ọ̀fà wọ́n ti rí wípé àwọn arábí yóò dàbí pé wọ́n ti mọ ọwọ́ àwọn pé wọ́n ti mẹ́nu ẹ̀. Nǹkan táwọn fẹ́ ṣe ń sìn ni pé káwọn tún gbé Ọ̀fà wọlé. Àwọn ọmọ Yorùbá tòótọ́ àwọn ló rí Ọ̀fà yìí o, pé nǹkan tí wọ́n fẹ́ máa lò rèé. Pé kò ṣe gbogbo ìgbà ló fẹ́ lo ìbọn, pé kò ṣe gbogbo àwọn èèyàn ní ìbọn ràn. Láì ṣẹran nílùú tó lọ́ba tó níjòyè. Eléyìí tó ṣe mí ní kàyéfì jù ni wípé lẹ́yìn tó bá mú àwọn arábí, àwọn ìjọba yẹn náà á tún ní pé kán má pa wọ́n. Ìjọba tó ń pariwo pé kán má pa àwọn arábí, òun lẹ́yìn wá fẹ́ gbójúlé. Kábíyèsí Elédùmarè. Ìjọba tó ní pé kán fi àwọn arábí lẹ̀, ìjọba tó máa kówó fún wọn, tó máa ṣe oríṣiríṣi fún wọn. Wọ́n á rán wọn lọ léèwé lẹ́yìn tán ti pa àwọn ẹgbẹ̀gbẹ̀rún èèyàn. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá náà ti mọ̀ láti bẹ̀ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ti mọ̀ láti bẹ̀ wípé ó yẹ ká jára wa ni. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ti mọ̀ láti bẹ̀ wípé ó yẹ kí gbogbo wa ká ṣe rálì, ká ṣe lókùnkúndùn, káyé gbọ́ kọ́run mọ̀, kọ́ mọ̀ wípé ọmọ Yorùbá ò ṣeré. Nítorí pé àwọn arábí wọn ò bá wa ṣeré rárá o. Bẹ́ẹ̀ ni, àwọn arábí ò bá wa ṣeré rárá. Lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo ọmọ Yorùbá ẹ máa pariwo pé olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye àwọn nìkan ni ọ̀gá tá a mọ̀. Àwọn nìkan ni leader fún Yorùbá nation. Olóyè Sunday Igboho ti ṣiṣẹ́ takuntakun. Bàbá wa Banji Akintoye àwọn gan wọn gbẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí. Bí gbogbo ẹ ṣe ń lọ, Elédùmarè yóò ràn wá lọ́wọ́. A máa gba orílẹ̀-èdè wa bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ní báyìí àwọn arábí wọ́n ti ní pé àwọn ò bá wa ṣeré mọ́. Ìdí rèé tí gbogbo wa náà ká má sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo pé bàbá Tinubu torí Ọlọ́run ẹ bá wa pín ìlú yìí. Ẹ tètè pín ìlú yìí o, kó tó pẹ́ jù. Ọlọ́run ní jẹ́ kó pẹ́ jù. Ó tiẹ̀ ní àwọn ìròyìn kan tá à ń rí tán ní pé bàbá Tinubu pé ó tó àkókò kan bàbá Tinubu ní pé àbí káwọn sá kúrò ńlú ni. Èèyàn kan dáhùn pé bàbá Tinubu nídìí àti sá kúrò ńlú. Nídìí àti sá kúrò ńlú. Nǹkan tẹ́ ní láti ṣe ni pé ẹ tètè bá pín ìlú yìí. Tẹ́ bá ti lè pín ìlú tán ẹ lè wá ní pé fẹ́ kúrò. Nǹkan táwa bọ̀ ni wípé tó dá wa lójú òun ni wípé a lè gba orílẹ̀-èdè Yorùbá kí àwọn olórí búkú Fúlàní kan tún ráyè wọlé. Kò jọ́. Ìdí rèé wọn ò lè wọlé. Ìwà ìbàjẹ́ ò lè wọlé sí orílẹ̀-èdè Yorùbá. Ìdí tá fi ń pariwo rèé nítorí àwọn ìjọba yìí gan pàápàá a lè gbójúlé wọn nítorí pé àwọn gan pẹ̀lú àwọn tó ń ṣe wá. Báwo làwọn arábí ṣe ń wọlé lójoojúmọ́, tó ń wọlé lógúnlógún, tó ń wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ ni
kábíyèsí elédùmarè àfi k'Ọlọ́run ṣàánú gbogbo wa. Ọmọ Yorùbá nation lọ́nà àbáyọ o, bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá òun nìkan ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni àní jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa lórí eléyìí mo ní kí n fi tó yín létí ni o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. Kí elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.